ẹ wo ọkùnrin yìí tó lọ rè tún ara ẹ̀ dá kó lè sọ ara rẹ̀ di ejò. Tiamat Medusa ni orúkọ rẹ̀. Wọ́n bi ní agbègbè Maricopa ní ìlú Arizona ní orílẹ̀-èdè United States of America. Ọdún 1961 ni wọ́n bi. Ní ìgbà tí ọkùnrin Tiamat Medusa yìí ń sọ ìtàn ìgbésí ayé ara ẹ̀ ló bá bú sí ẹkún gbaragada. Òun ní ìyá pẹ̀lú bàbá òun ti jọ ní ìpínyà ní ìgbà tí òun wà ní kékeré bí ọmọ ọdún márùn-ún. Ní ìyá òun tí òun gbé ní ọ̀dọ̀ ẹ̀ bá relocate tí òun pẹ̀lú ọkọ tí ó fẹ́sì jọ lọ sí agbègbè ibòmíì. Òun ni wọ́n bá abandon òun, wọ́n kọ òun sílẹ̀, òun pẹ̀lú ẹ̀gbọ́n òun. Òun ní àsìkò tí ẹ̀gbọ́n òun dàgbà díẹ̀ ni ẹ̀gbọ́n òun bá wá iṣẹ́ ajé lọ sí ìgboro. Tí òun nìkan sì di ẹni tó ń dágbé inú gbó agbègbè Maricopa. Òun ní wípé nígbà tí kò sí alábárò, òun pẹ̀lú àwọn ẹranko inú gbó bí ejò afayàfà ni àwọn jọ ń lo ìgbésí ayé ní ìgbà náà. Ó ní pé ní ara àwọn reptiles animal yìí ni ejò afayàfà kan wà tí òun máa ń bá ṣeré ní gbogbo ìgbà. Ó ní ìfẹ́ púpọ̀ tí òun ní sí ejò yìí ló fà á tí òun fi fẹ́ sọ ara òun di ejò. Ó sọ wípé lẹ́yìn ìgbà yìí ni ìjọba orílẹ̀-èdè United States mú òun kúrò níbi tí òun gbé. Tí wọ́n sì rán òun lọ sí ilé ìwé ni òun bá di akọ́ṣẹ́mọṣẹ́ báńkà. Òun bá di ẹni tó ń ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí olùṣirò owó ní ilé ìfowópamọ́ ńlá kan. Ó sọ wípé ní ọdún 1997 ni àwọn dókítà ṣe àyẹ̀wò fún òun tí wọ́n sì kẹ́fín wípé òun ti kó àrùn kògbóògùn HIV. Ní àsìkò yìí gan ni òun rò wípé òun ti gba ọjọ́ ikú. Ló sì mú kí òun bẹ̀rẹ̀ sí ní gbèrò bí òun ṣe fẹ́ tún ara òun dá kí òun lè di olókìkí tí orúkọ rẹ̀ ò ní parẹ́ nínú ìtàn kí òun tó kúrò láyé. Ní ọdún 1997 yìí gan ni òun kúrò ní báńkì tí òun sì kọ ìwé fiṣẹ́ sílẹ̀. Ni òun bá gbèrò láti lọ rèé sọ ara òun di obìnrin tí wọ́n sì ṣe iṣẹ́ abẹ fún òun ní ìgbà àkọ́kọ́. Wọ́n ṣe transgender surgery fún pàfẹ́ẹ̀sì ẹ̀dà kó lè jọ obìnrin ni wọ́n bá ṣe ọyàn fún wọ́n ṣe ìbàdí fún. Lẹ́yìn iṣẹ́ abẹ tó fi sọ ara rẹ̀ di obìnrin yìí ló bá tún rò ó wípé ara wo lókù tí òun lè dá. Ó dáa náà kí òun sọ ara òun di ejò lókù kí ó lè sọ ara rẹ̀ di ejò afayàfà ni wọ́n bá ya tattoo aláwọ̀ ewé green color sínú ẹyin ojú ẹ̀ méjèèjì. Tí wọ́n sì tún ya tattoo tó lè jẹ́ kó fi wíwò jọ ejò sí gbogbo ara rẹ̀. Ní ọdún ya 2001 ló gbèrò wípé kí ni òun tún lè ṣe tí ẹnìkan ò tíì ṣe rí. Ó dáa náà òun máa sọ ara òun di dragon. Ló bá kó bítíbitì owó tó ń lọ bí $350,000 lọ rèé ṣe iṣẹ́ abẹ. Wọ́n sì ṣe iṣẹ́ abẹ òun fún un kó lè fi wíwò jọ ẹyẹ gàgàrá nì tó tóbi kìtìkànkò tó ṣe fìrìgbọ̀n tó ga tó odidi lé lórí ìdúró tí a máa ń wò nínú sinimá. Ni wọ́n bá gbin òwò méjì síwájú orí ẹ̀ tí wọ́n sì gbin kókó tó 18 sí gbogbo orí ẹ̀ tó sì wú kándikàndí. Kò tán síbẹ̀ wọ́n gbin kókó 5 síbi òkè ojú ọ̀tún ẹ̀. Bákan náà ni wọ́n tún gbin kókó 5 síbi òkè ojú apá òsì rẹ̀. Lẹ́yìn èyí ni wọ́n ṣe bifurcated surgery fún un tí wọ́n sì la àwọn ẹ̀sí méjì. Ni wọ́n bá kúkú gé etí rẹ̀ méjèèjì kúrò tí wọ́n sì lu ihò sí abẹ́ imú ẹ̀ ni wọ́n bá gbẹ́ igi imú rẹ̀ rebete bí imú ère. Kò tán síbẹ̀ wọ́n tún tẹ̀síwájú nípa iṣẹ́ abẹ ṣíṣe fún Tiamat Medusa. Wọ́n bá yọ 26 kúrò nínú eyín tó wà ní ẹnu ẹ̀ tí ó sì ṣẹ́kù ẹyọ 6 péré. Ló bá ṣẹ́kù eyín 2 lápá òkè, ó sì ṣẹ́kù eyín 4 péré ní ìsàlẹ̀. Wọ́n sì ṣe artificial feather ìyẹ́ àtọwọ́dá fún tí yóò máa wọ̀ sára bí aṣọ kó lè fi wíwò jọ dragon. Fídíò tí ẹ̀ ń wò yìí ni apá kẹsàn-án part 9 fídíò àwọn ènìyàn 10 tí wọ́n tún ara wọn dá tí mò ń bá bọ̀. Apá kẹwàá part 10 rẹ̀ ń bọ̀ lọ́nà. Ẹ sì tún kú ojú lọ́nà fídíò àwòṣe tí mo pe àkọlé rẹ̀ ní àràmàǹdà tó bẹ̀rẹ̀ láti part 1 títí dé part 100. Ọpẹyẹmí Ìsọ̀lá Mr. GIP Good Impact Personality ni orúkọ mi. Bí ìwọ náà bá fẹ́ máa mọ àwọn nǹkan àrà tó ń ṣẹlẹ̀ nínú ayé ó yá fọ́lọ̀ ìgbádùn ló bá dé TV. Ẹ sì tún lè jẹ́ kájọ sọ̀rọ̀ papọ̀ lórí ìpolówó ọjà yín. Bó jẹ́ jingle tàbí audio visual fún òwò yín ni ẹ̀yin fẹ́ tàbí ewì àrà láti kí ọlọ́jọ́ ìbí. Ó yá ẹ bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ kí iṣẹ́ yín ó sì di ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé. Ẹ má dẹ̀ gbàgbé láti ṣé a fídíò yìí.